A kú ojúmọ́ o, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Mo kí yín ní orúkọ Olúwa, lórúkọ Jésù Kristi yóò dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ayé àtọ̀run, ẹ̀mí inú àwọn wòlíì òtítọ́, a gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run. A ṣe ọ́ lọ́ba fún oore ọ̀fẹ́ tó fún wa láti yẹ ọ̀rọ̀ rẹ wò lénìí, gba ọpẹ́ wa. Ẹ̀mọ́ nínú ọ̀rọ̀ lénìí bá wa sọ̀rọ̀, ká lè mọ̀ ọ́, ká lè jẹ́ tìrẹ títí láé torí tá a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí lórúkọ Olúwa. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí nípa ìdarí ẹ̀mí mímọ́, nípa àkọlé tó sọ wípé báwo ni o ṣe lè sinmi nínú làálàá rẹ. Ǹjẹ́ o tiẹ̀ ti ní ìsinmi? Báwo lo ṣe lè sinmi nínú làálàá rẹ? Ǹjẹ́ o ò máa wò wípé inú làálàá lo wà? Ǹjẹ́ làálàá tó wà nínú rẹ̀, ǹjẹ́ ìwọ fúnra rẹ ti rò wípé wà ní ìsinmi bí lọ́jọ́ kan? Ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn tó bá ní Jésù Kristi lólúwa àti olùgbàlà nìkan ló lè sinmi nínú làálàá wọn. Ẹ jẹ́ ká wo ìwé Ìfihàn orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàlá. Ìwé Ìfihàn orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàlá tó sọ wípé mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá ń wí fún mi pé kọ̀wé rẹ̀. Alábùkún fún ni àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ń wí kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn. Alábùkún fún ni àwọn tó sùn nínú Olúwa. Ǹjẹ́ nínú Olúwa ni ìwọ wà? Kò sí ẹni tó ń gbàdúrà ikú òjijì àbí ikú àìtọ́jọ́ fún ara rẹ̀. Ṣùgbọ́n òtítọ́ tó dájú ni wípé òpin á dé lọ́jọ́ kan. Ṣùgbọ́n ní ìgbà tí òpin bá dé, ǹjẹ́ wà á sinmi nínú làálàá yìí? Ǹjẹ́ kì í jẹ́ wípé inú làálàá míì ló tún bára rẹ̀? Bẹ́ẹ̀ sì ni Bíbélì fún wa wípé wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Inú Jésù Kristi nìkan ló ti lè ní ìsinmi. Gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé kò lè já sí ìsinmi. Gbogbo pé tí bá kọ́lé mi, ọkàn mi á balẹ̀, màá lè ní ìsinmi, kò lè jẹ́ ìsinmi. Bí tí bá ra mọ́tò, tí bá ní ṣọ́ọ̀bù, tí bá dára mi lókòwò, tí bá invest ilé iṣẹ́ kò lè já sí ìsinmi. Ṣùgbọ́n mo rọ̀ yín ẹ̀yin ènìyàn mi, jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ. Gbà á, kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, yóò sì dára fún ọ. Ìsinmi yóò sì jẹ́ tìẹ níkẹyìn ní orúkọ Jésù. Mo gbàdúrà Ọlọ́run tó dá ayé àtọ̀run àti gbọ́ ọ̀rọ̀ rẹ, oore ọ̀fẹ́ àti agbára láti ṣe é láti lè mú lò ká lè bá a sinmi nínú làálàá wa ní ìkẹyìn ká lè jẹ́ alábùkún fún Olúwa kó fi fún wa tó dá gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín.